county governors, former and current members of National Assembly, former and current leaders of the state legislative and judicial arms of government, leaders of church, party leaders, traditional rulers, labor leaders, religious leaders, and leaders of other segments of the state too numerous to mention. I want to express my deepest gratitude to the federal government and its agencies that are in Ekiti for their cooperation. Many appreciations to our development and financial partners for their continuous support to us. I want to sincerely register my profound appreciation to our people, both home and abroad, for their enthusiasm and cooperation since we assumed office. We are deeply touched by your show of love and solidarity through advice, prayers, suggestions, and constructive criticisms. Ekiti Kete, we assume duty. We have focused on our promises to you as contained in our campaign manifesto. Of course, we have continued to present the stewardship of our administration at every given opportunity. Indeed, we recently gave the comprehensive details of our activities in the first year of office on October 16, 2023, during the state address at the Ekiti State House of Assembly complex as part of the activities to mark our 1 year in office. This day last year, I addressed you in a speech I entitled Strong Beginning and Giant Lift. I am glad to report that indeed it has been a giant lift for us in Ekiti in the last 1 year. We began the administration on a strong footing of continuity and shared prosperity. We therefore had a clear direction without having to waste time. Accordingly, development in the last 1 year has been phenomenally exciting, a fact which many have acknowledged and generously commended us for. In the course of the last year, we have completed and inaugurated a considerable number of inherited and new projects, which include the Ado Central Bus Terminal, Governor's Office Extension Remodeling, the Ekiti State Traditional Rulers Chambers. We have also completed major channelization and erosion control projects in Ado, Efualaye, and Ikere local governments. Just a couple of weeks ago, we commissioned the 3.6 megawatt independent power plant, which we add to the stock of power supply to the state and further guarantee more power availability in a rapidly expanding capital. Also, we have reconnected communities in Ekiti East local government, Bonyi Ayekele local government and LCDA, and Kameta LCDA to the national grid after many years of being in blackout. In the state capital here, we have lighting up many streets with solar-powered street light facility that has positively impacted the nightlife of the city. We have also awarded the contract to reconnect Yeshanshu and Ikole through Ilumomba and Yemero through Eruku to service a special agric processing zone. In conjunction with World Bank's Agile program, all our secondary school infrastructures are being rehabilitated and the system being overhauled. So far, about 3,000 laptop computers have been distributed to our schools. We have also increased the personnel strength of our teaching staff at both primary and secondary school level. So far, 1,500 and 500 teachers have been recruited into the primary and secondary school respectively. We have also awarded contracts for the innovation of our secondary schools through UBEC intervention programs. Similarly, we have completed the construction of new buildings at the State Specialty Hospital at Ijeru, Ikole, and Ikere Ekiti. In order to expand medical facility to pediatric section of the Ekiti State Teaching Hospital, EXUT, we have just completed the building of a new neonatal intensive care facility at the hospital. In addition, we have also completed the construction of new buildings at the General Hospital Imure, Ekiti, amongst others. We have also extended the health insurance services to many local governments, just as Ulerawa health programs has helped to guarantee access to basic health services to our people at no cost. Our public health policy and effective surveillance system has ensured that we did not experience any breakouts of epidemic disease in the state
in the course of last year. To cater for the welfare of the health workers, our administration has implemented different salaries and allowance structure, which were either two sources of industrial face-off between government and health unions. Similarly, government has made the welfare of workers and pensioners in general a priority. Not only has the government been prompt in the payment of salaries arrears dating back to 2016 and unpaid deductions have been considerably defrayed. We have just paid July 2018 salary arrears to local government workers. In line with my promise to workers and pensioners, we remain committed to the prompt payment of salaries and pension, and by God's grace, in the new year, we will work harder to double up on the liquidation of the outstanding gratuity obligations to our senior citizens. Ekiti-Kété, while we are thankful to God for the modest achievement we have recorded in the year 2023, I want to assure you that we consolidate on the current achievements and set higher bars in the current year. Already, we have started some critical developmental projects that were launched for commencement during our first anniversary celebration. I'm glad to let you know that work has begun on a frantic level at the different sites of such infrastructures. Already, work has begun on the first phase of the ring road construction. We have also begun the construction of Ilawe to Ikere Road, Ikere to Igbara Road to Ikere, and Isimbode to Ikole Road. Also, the rehabilitation of the dual carriage Ado-Ifaki Road is ongoing, just as Igbara Road, Ikogosi, Ikere Isemure, Ajebandele, Deeper Life, Alasia, Omisojana roads, and rehabilitations of GRA extensions are ongoing. In this year, we will begin in full force the development of Ado-Ekiti Central Business District as part of our urban development plan. We will also begin the construction of Ekiti Cultural Center to meet our aspiration to create the enabling environment for the development of artistic and cultural industry of our people. We will also commit the construction of an indoor sport complex to support sport development in the state. The education sector will continue to receive priority attention in qualitative and quantitative terms. We will continue the ongoing total rehabilitation of schools, increase schools and instructional material supply, as well as enhance teachers' capacity through continuous training. We are currently working on the deployment of technology as part of the modernization of instructional pedagogy in all schools. I'm glad to inform you that our vision for the actualization of Ekiti Knowledge Zone is getting closer to realization with the approval of an 80 million fund by the Africa Development Bank. The same bank is providing funding support to us on the agri processing zone, which is expected to catalyze Ekiti into a major agricultural value chain hub. As government, we understand the socio-economic importance of agriculture and trade to the total economic profile of the state. Agri and trade remain the mainstay of our economy, contributing about 80% to our GDP. We are addressing critical challenges associated with poor yield, access to credit, land clearing, among others, to make the sector more attractive. The Ministry of Agriculture and Food Security, in conjunction with the Ministry of Investment, Trade, Industry and Cooperatives, are working on programs that will solve some of these challenges. They are currently talking to the stakeholders, including traditional rulers, on the implementation of cluster farming, arrangement that will guarantee access to resource and markets. Our target is that by the end of this year, our farmers will have become more richer and prosperous than they have ever been. Availability of potable water remains a challenge in the state. In spite of our efforts in the rehabilitation of our water dams and water infrastructure across the state, while a significant mileage has been attained already, there is still a lot to be done to ensure the dividend of the investment in water assets gets to our people. Government has therefore allocated a significant sum of money to ensure that some of the challenges mitigating against constant supply of pipe-borne water is addressed in the current year. We will also collaborate with local government and SCDA to ensure that rural communities are not left out. In the meantime,
Interventions in form of borehole provision are being undertaken across our local government and ACDA to lessen the problems of access to water. Let me especially appreciate Ekiti workers for their cooperation, dedication, and understanding since the beginning of this administration. There is no doubt that things are tough for our workers with the hyperinflation that the economy has witnessed in the course of the last year. As government, we are looking at the best way to ameliorate the impact of the erosion of the purchasing power of the naira. Yet, we are very careful not to accost the challenge with emotional response that may become unsustainable. Before I end this broadcast, let me appreciate all the government officials who are working with me, especially members of the National Assembly, the Executive Council, and the honorable members of the State House of Assembly for their cooperation and support. I want to also congratulate all the new political appointees who have just joined us as they assume duty from tomorrow. I want to charge them to see this as a privilege and a call to service. And to the members of our great party, APC, I want to appeal to you to remain committed to the cause of our party. Those who are yet to come in should exercise more patience, as more will still be invited to serve in different capacity. Similarly, I want to assure you that all perceived imbalances will be looked into to the satisfaction of all. Let me use this medium to commiserate with the family and victim of the recent violent bank robbery in Ikere-Ekiti. Rest assured that we will not relent on our unending effort until we have arrested the culprits and made them to face the full wrath of justice. We also commiserate with the government and people of Ondo State on the demands of Governor Rotimi Akeredolu. As government, we are very hopeful that the economic outlook of the nation will be stable and some of the macroeconomic policy will begin to yield the desired results. We are very optimistic that 2024 will be a year of positive economic resurgence for the country. It is going to witness massive improvement in security, infrastructure, and government services that we have ever seen. As I end this New Year address as your governor, I want to thank our traditional, religious, leaders of thought, and community leaders for the critical role they played at all times. I would like to continue to solicit your prayers, support, and cooperation in the new year. I thank everyone who has been of help in the past, just as we look forward to more opportunities for support and cooperation in 2024. Thank you. Happy and prosperous New Year for you all. God bless Ekiti State. Ekiti tí gbòmìnira, Ekiti tí gbòmìnira, àwa Ekiti iwájú la ó máa lọ, agbára Ọlọ́run. Àwa Ekiti ọ̀kan ṣoṣo máa ní wá ohun àbájọ rò kì í fẹ́ kú. Ohun àṣepọ̀ nílẹ̀ yẹ, ẹ̀yìn ọ̀la wa ti dára ọ́. Àwa Èkìtì àti parapọ̀, ká parapọ̀ ká tún bá mú pọ̀. Àwa Èkìtì àti òmìnira ọ̀kan là ń ṣe. Èkìtì tí gbòmìnira, Èkìtì tí gbòmìnira. Àwa Èkìtì iwájú la ó máa lọ, agbára Ọlọ́run. Àwa Èkìtì ọ̀kan ṣoṣo máa ní wá ó láéláé. Èkìtì kété. Èyí ni ẹ̀dà ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Bíọ́dún Oyèbánjí báwọn èèyàn Èkìtì sọ fún ti ọdún tuntun 2024. Èkìtì kété pẹ̀lú ẹ̀mí ọpẹ́ ni mo bá yín sọ̀rọ̀ lónìí tá à ń dáwọ́ ọ̀dùnnú ọdún tuntun 2024
tó tún jẹ́ ìkejì ọ̀rọ̀ ọdún tuntun tí màá bá yín sọ. adúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún bó ṣe mú wa la ọdún tó kọjá yìí já tó tún jẹ́ kí àjọrí ìmọ́lẹ̀ ọdún tuntun. tayọ̀tayọ̀ ni mo ń kí yín kú oríire ojú tó rọ́dún mìíràn láìwo tàwọn ìpèníjà tẹ̀dá ń kojú lójoojúmọ́. àwọn ìpèníjà àfojúrí àti àìfojúrí ló mọ bọ́dún kọ̀ọ̀kan wáyé, ṣùgbọ́n a ní láti dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó mú wa la ọdún tó kọjá yìí já pẹ̀lú sànmọ́ní ètò ọrọ̀ ajé tó lọ́ ti rin bó ṣe fẹ́rẹ̀ẹ́ lani lóògùn. mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn rere ìpínlẹ̀ èkìtì fún àtìlẹ́yìn tó ga tẹ́ ń ṣe fún wa láti oṣù kẹwàá ọdún 2022 láti dórí àlééfà pẹ̀lú àwọn ìpèníjà tá à ń kojú gẹ́gẹ́ bí aṣáájú. síbẹ̀ àtìlẹ́yìn tó lọ́rìn, àdúrà ìgbà gbogbo àti ìfọwọ́sowọ́pọ̀ aláìlẹ́gbẹ́ tá à ń rí látọ̀dọ̀ yín ó ń jẹ́ kíṣẹ́ náà rọrùn fún wa. nítorí náà mo fẹ́ dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún àtìlẹ́yìn ìgbà gbogbo tá à ń rí gbà láti ọ̀dọ̀ yín. ọpẹ́ mi lọ́pọ̀lọpọ̀ tún lọ sọ́dọ̀ àwọn aṣáájú wa lẹ́lẹ́kàǹkà, pàápàá jùlọ ààrẹ bọ́lá ahmed tinubu, àwọn gómìnà àná àti àwọn igbákejì wọn, àwọn ọmọ ẹlẹ́gbìmọ̀ asòfin àpapọ̀ tẹ́lẹ̀ rí àtàwọn tó wà níbẹ̀ lọ́wọ́, àwọn aṣáájú tẹ́lẹ̀ rí àti tòde òní fáwọn ẹlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí àti tẹ̀ka ìdájọ́, àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú, àwọn kábíyèsí, àwọn aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn ẹlẹ́kajẹ̀ka tá a kò lè dárúkọ tán. mo fẹ́fẹ́ mí ìmoore hàn síjọba àpapọ̀ àtàwọn ẹ̀ka rẹ̀ tó wà lẹ́kìtì fún ìfọwọ́sowọ́pọ̀ wọn. bákan náà lákòólé ìṣàdúpẹ́ lọ́wọ́ àwọn àjọ fétò ìdàgbàsókè àtàwọn àjọ ìnáwó fọ́rọ̀ ìtẹ̀síwájú fún àtìlẹ́yìn tí wọ́n ń ṣe ní gbogbo ìgbà. n kò ní ṣàìdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa nílé àtìlẹ́yìn òde fún bẹ́ẹ̀ ṣe ń fi ìfẹ́ hàn àti ìfọwọ́sowọ́pọ̀ yín látìgbà tí a ti dórí àlééfà. inú wa ń dùn fún àdúrà, ìmọ̀ràn àti àwọn àríwísí tó yẹ tẹ́ ń ṣe láti fìfẹ́ tẹ́ni sí wa hàn. èkìtì kété látìgbà tí a ti dórí àlééfà láti gbájúmọ́ ìṣàmúṣe àwọn ìlérí tá a ṣe fún yín lásìkò tí à ń polongo ìbò. láì dènà pẹnu a kò fà sẹ́yìn láti máa jábọ̀ àwọn iṣẹ́ ìrìjò wa níbi tí a bá ti ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀. kódà láìpẹ́ yìí la ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn tá a ti ṣe lọ́dún kan àkọ́kọ́ wa lórí àlééfà nígbà tá a ń ṣàlàyé níwájú ilégbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí lọ́jọ́ 16 oṣù kẹwàá ọdún tó kọjá fún ìsàmì ọdún kìíní wa lórí àga àṣàkóso. níwòye ọdún tó kọjá mo bá yín sọ̀rọ̀ lórí ìbẹ̀rẹ̀ tó lọ́ọ̀rìn àti ìgbéga ńlá. inú mi dùn láti jábọ̀ fún yín pé ìgbéga ńlá ló jẹ́ fún wa lẹ́kìtì láti ọdún kan sẹ́yìn. a bẹ̀rẹ̀ ìṣèjọba yìí lórí ìfẹsẹ̀rinlẹ̀ tẹ̀síwájú àti ètò kájọlà. nítorí náà a kò fọ̀nà sílẹ̀ forílégbó rárá láì jẹ́ pé a fi àkókò ṣòfò tó sì jẹ́ pé ìtẹ̀síwájú látọdún kan sẹ́yìn yìí kúrò ní kèrèmí tọ́pọ̀lọpọ̀ sì ti ń torí bẹ́ẹ̀ gbóṣùbà kárì fún wa. ṣé àríṣe àríkà sì ní bàbá rìgún látọdún tó kọjá yìí. ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìdàgbàsókè láti yọrí tá sì ti ṣí tá tún bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ tuntun míì. lára wọn ni ibùdókọ̀ ìgbàlódé ìlú Adó, ìsọdọ̀tun àmúgbòòrò ọ́fíìsì gómìnà àti tìbí ìpàdé ìgbìmọ̀ pẹ̀lúpẹ̀lú lẹ́kìtì. bákan náà láti yọrí àwọn iṣẹ́ líla àwọn ojú àgbàrá kan nílùú Adó, ìjọba ìbílẹ̀ Fàáláyé àti níjọba ìbílẹ̀ Ìkẹrẹ́. ṣé ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn yìí la ṣí iṣẹ́ iná mọ̀nàmọ́ná aládàáni láti ṣàlékún àti ìfẹsẹ̀múlẹ̀ pèsè iná mọ̀nàmọ́ná sí olú ìlú wa tó ń fi ojoojúmọ́ gbòòrò sí i. bákan náà látúnṣe iná mọ̀nàmọ́ná àwọn ìlú kan níjọba ìbílẹ̀ ìlà oòrùn Èkìtì, ìjọba ìbílẹ̀ àti onídàgbàsókè Ìgbọ́nyìn àti Ayékéré àti tìjọba ìbílẹ̀ onídàgbàsókè ẹ̀ka mẹ́ta padà pọ̀ pẹ̀lú okùn náà tàpapọ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn tí iná kò ti tàn láwọn agbègbè ọ̀hún. nílùú Adó tó jẹ́ olúìlú ìpínlẹ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú pópó pàtàkì látàn ìmọ́lẹ̀ sí pẹ̀lú ìmọ́lẹ̀ tó ń lo agbára ìtànsán oòrùn tó sì ti ń nípa rere lórí ìgbádùn ìrọ̀lẹ́ nílùú Adó. a tún ti gbé iṣẹ́ síso okùn náà mọ̀nàmọ́ná Ìjẹ̀ṣà Iṣu àti Tìkọ̀lé, Ìlúmọba àti Yémẹ̀rọ̀ láti Èrùkú fún agbaṣẹ́ṣe fún ìlò ẹkùn àkànṣeṣẹ́ ọ̀gbìn tá a gbé kalẹ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ètò Agile ti ilé ìfowópamọ́ àgbáyé tó ń ṣe àtúnṣe tí ń bá wọn ilé ẹ̀kọ́ girama wa. di bí a ti ń sọ̀rọ̀ yìí ó ti tó nǹkan bíi 3,000 ẹ̀rọ ayárabíàṣá tá a ti pín sáwọn ilé ẹ̀kọ́ wa. àtúnṣe àlékún iye àwọn olùkọ́ wa láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama pẹ̀lú 1,500 àwọn olùkọ́ tuntun sáwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti 500 sáwọn ilé ẹ̀kọ́ girama. tá a tún gbéṣẹ́ àtúnṣe àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀
fún agbaṣẹ́ṣe nípasẹ̀ ètò ìnáwó àjọ subeb àti ubec. bákan náà a ti yọrí kíkọ́ àwọn ilé tuntun sáwọn ilé ìwòsàn ńlá tó wà ní ìjẹ̀rò ìkọ̀lé àti ìkẹrẹ́ láti ṣàmúgbòrò ẹ̀ka àtọ́jú àwọn ọmọdé nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìpínlẹ̀ èkìtì exo. àṣeyọrí ilé kan fún ti ìtọ́jú àwọn ọmọ tó wà nínú oyún. a tún ti yọrí iṣẹ́ kíkọ́ àwọn ilé tuntun kan sílé ìwòsàn ìlú ìmọ̀rẹ́ èkìtì àtàwọn ilé ìwòsàn míì. tá a tún ṣe àmúgbòrò ètò àdójútòfò ètò ìlera sáwọn ìjọba ìbílẹ̀ kan bí ètò ìlera wa bó ṣe ń ṣèrànlọ́wọ́ láti jẹ́ kí àwọn èèyàn wa lè gba ìtọ́jú láì ní náwó kankan. àwọn ìlànà ètò ìlera wa àti òfintótó tó fẹsẹ̀ múlẹ̀ ṣèrànlọ́wọ́ láti dènà ìbẹ́sílẹ̀ àjàkálẹ̀ àrùn nípìnlẹ̀ yìí lọ́dún tó kọjá fún ìtọ́jú àti ìgbé ayé gbẹdẹmukẹ àwọn òṣìṣẹ́ ètò ìlera. ètò ìṣàkóso wa ti ṣàmúṣe ọ̀kan-ò-jọ̀kan ìlànà owó oṣù àtàwọn àjẹmọ́nú tó ti fakọ́nù kọ́hàn láàrin ìjọba àtàwọn òṣìṣẹ́ létò ìlera. kò tán síbẹ̀ ìjọba tún mú ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ àtàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní bàdà. yàtọ̀ sí pé ìjọba kò fọ̀rọ̀ sísan owó oṣù falẹ̀ àwọn àjẹ́lẹ̀ owó oṣù láti ọdún 2016 àti àwọn owó mọ̀dámọ̀dá àwọn ẹgbẹ́ aláfọwọ́sọpọ̀ níjọba tó ń san. kò tí ì pẹ́ báyìí tá a san àjẹ́lẹ̀ owó oṣù keje ti ọdún 2018 fáwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀. a kò tún fẹnu yaran sọ́bẹ̀ lásán fáwọn òṣìṣẹ́ àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nípa sísan owó oṣù àtàwọn owó fẹ̀yìntì déédéé. nípa oore ọ̀fẹ́ ọlọ́run lọ́dún tuntun yìí a ó tún jáwé sóbì ṣàdínkù àjẹ́lẹ̀ òkìtì owó ìfẹ̀yìntì èkìtìkété. bá a ṣe fọpẹ́ fọlọ́run fáwọn àṣeyọrí tọdún tó kọjá mo fẹ́ mú dání lójú pé a ó mọ̀ lé àwọn àṣeyọrí tá a ti ní yìí pẹ̀lú èròǹgbà láti ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́dún tá a wà yìí. kódà a ti bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ ìdàgbàsókè kan tá a fi lọ́lẹ̀ lásìkò ayẹyẹ ọdún kìíní wa lórí àlééfà. inú mi wá dùn láti sọ fún yín pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ gidi o lórí àwọn irúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ bíi ti abala àkọ́kọ́ iṣẹ́ ọ̀nà àbújá ìyẹn ring road àti tiṣẹ́ ojú ọ̀nà ìlàwẹ̀ sí ìkẹrẹ́ ìgbàrá odò sí ìkẹrẹ́ àti ìsínbọ̀dé sí ìkọ̀lé. bákan náà níṣẹ́ lọ lọ́wọ́ lórí àtúnṣe pópónà alábala méjì tó so ìlú adó mọ́ ìfàkè àti ojú ọ̀nà ìgbàrá odò sí ìkọgòsì ìkẹrẹ́ ìsẹ̀mùrẹ́ ojú ọ̀nà àjẹbándélé sí deeper life alásìá àti omiṣànjànà àti ti àmúgbòrò agbègbè GRA. lọ́dún yìí a ó mú ṣẹ́ṣe gidi lórí iṣẹ́ agbègbè àárín gbùngbùn káràkátà nílùú Adó gẹ́gẹ́ bí ara àwọn ètò wa fún ti dàgbàsókè àwọn ìlú ńlá. a ó tún bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ oríkò ibùdó àṣà lẹ́kìtì láti bá ìlépa wa mu nípa àti ṣètò tó rọrùn fún ìdàgbàsókè àwọn iṣẹ́ ọnà àti ti àṣà wa. a ó tún bẹ̀rẹ̀ kíkọ́ ibùdó aré ìdárayá nígbà tó bá dilẹ̀ fún àtìlẹ́yìn ìdàgbàsókè aré ìdárayá nípínlẹ̀ yìí. ẹ̀ka ètò ẹ̀kọ́ pàápàá yóò mọ rírànlọ́wọ́ gbà lóòrèkóòrè lọ́nà tó yáàyè. tíṣẹ́ àtúnṣe àwọn ilé ẹ̀kọ́ wa yóò mọ tẹ̀síwájú pẹ̀lú ṣíṣàlékún ìpèsè àwọn èlò àti ètò ìdánilẹ́kọ̀ọ́ àtìgbàdégbà kí múṣemúṣe àwọn olùkọ́ wa bá lè túbọ̀ dá múṣemúṣe sí i. tá a tún gbé ìgbésẹ̀ lórí ìṣàmúlò ìmọ̀ ẹ̀rọ láti sọ ètò ìkẹ́kọ̀ọ́ di tìgbàlódé láwọn ilé ẹ̀kọ́ wa gbogbo. mo láyọ̀ láti sọ fún yín pé àfojúsùn wa fún ti ìgbékalẹ̀ ibùdó ìmọ̀ ìyẹn knowledge zone ti fẹ́rẹ̀ bọ́ sí tán níbi ilé ìfowópamọ́ ilẹ̀ áfíríkà ṣe fọwọ́ sí $100 mílíọ̀nù fún iṣẹ́ náà. ilé ìfowópamọ́ ọ̀hún náà ló tún ṣèrànlọ́wọ́ owó fátìlẹ́yìn ìgbékalẹ̀ ẹkùn iṣẹ́ ọ̀gbìn tí ó gbé ìpínlẹ̀ èkìtì débi àpèwáwò nípa ti ètò iṣẹ́ ọ̀gbìn. gẹ́gẹ́ bí ìjọba a mọ̀ pàtàkì iṣẹ́ ọ̀gbìn àti ètò káràkátà fọ́rọ̀ ìgbé ayé gbádùn àti ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ wa nítorí wọ́n kó nǹkan bíi 100 ipa fọ́rọ̀ ìdàgbàsókè wa léyìí tó mú kí a máa wá nǹkan ṣe sí àwọn ìpèníjà ńlá tó rọ̀ mọ́ àìsó dáadáa àwọn èrè oko àìlèrí owó yá fáwọn àgbẹ̀ ṣíṣán àti kíkọlẹ̀ láti lè jẹ́ kí ẹ̀ka ọ̀gbìn jẹ́ àrímálè lọ àwòpadà sẹ́yìn. iléeṣẹ́ fẹ́tò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ fẹ́tò ìdókòwò ọ̀rọ̀ iléeṣẹ́ àti ti ètò káràkátà tí ń fi ọgbànú kan ṣọ̀já láti wójútùú sáwọn ìpèníjà náà. wọ́n ti ń ṣèpàdé pẹ̀lú àwọn ẹni ọ̀rọ̀ kan bí àwọn kábíyèsí nípa ìṣàmúṣe àwọn ètò kan tí yóò jẹ́ kí àwọn àgbẹ̀ lè rí àwọn èlò àti láti lè rọ́jà ta àwọn èrè oko wọn sí. àfojúsùn wa ni pé nígbà tí ọdún yìí yóò bá fi wá sópin àwọn àgbẹ̀ wa yóò ti là tí wọn yóò ti lu ju ti àtẹ̀yìnwá lọ. ìpèsè omi tó ṣe é bùnbùwẹ̀ ó mú múláyà wá gan-an ni yàtọ̀ sí àtúnṣe tá à ń ṣe
sáwọn ìṣẹ́dò àti àwọn ohun èlò ìpèsè omi jákèjádò ìpínlẹ̀ yìí. Lóòótọ́ láti láwọn àṣeyọrí kan síbẹ̀ ó kù níbọn ró láti jẹ́ kí àwọn ará ìlú lè mọ rómi lò. Lórí èyí níjọba ṣe ya owó tó nítumọ̀ sọ́tọ̀ nínú ètò ìṣúná ọdún yìí láti yanjú gbogbo ìpèníjà tó ń ṣèdíwọ́ fún ìpèsè omi ní ìpínlẹ̀ Èkìtì. Ṣùgbọ́n ṣá ìgbésẹ̀ ń lọ káàkiri àwọn ìjọba ìbílẹ̀ àtàwọn agbègbè onítẹ̀síwájú fún gbígbẹ́ àwọn kàngádẹ̀rọ láti ṣe àdínkù wàhálà táwọn aráàlú ń kojú láti lè rómi lò. Ó fẹ́ kanlẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ yìí fún ìfọwọ́sowọ́pọ̀, ìfọkànsíṣẹ́ àti ìmòye wọn látìgbà tí ìjọba tó wà lórí àlééfà yìí ti dé ipò. Kò sí àní-àní pé sanmọ́nì lọ tínrín fáwọn òṣìṣẹ́ wa nítorí gbogbo ṣe gbówó lórí lọ́dún tó kọjá yìí. Gẹ́gẹ́ bí ìjọba ọ̀nà tó dára jùlọ làwa ń ṣán láti mú kí nǹkan ó dẹrùn nítorí bí agbára owó wa láti rajà ṣe di akúrẹ̀tẹ̀. Síbẹ̀ ṣe là ń fẹ́ ọgbọ́n wọ́nà láti yanjú ìpèníjà náà kó má bàa di wípé àáyá wa fẹ́ tójú ọmọ ẹ̀ ṣe tó tún sọ di fòròfòrò. Kí n tó dánu dúró lórí ọ̀rọ̀ yìí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aṣáájú ìlú tó ń bá mi ṣiṣẹ́, pàápàá jùlọ àwọn ọmọ ẹlẹ́gbìmọ̀ aṣòfin àpapọ̀, àwọn ọmọ ìgbìmọ̀ aṣèjọba àtàwọn ọmọ ẹlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí fún àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ wọn. Mo tún fẹ́ kí gbogbo àwọn tá a jẹ èèyàn sípò òṣèlú láìpẹ́ yìí kú oríire níbi wọn yóò ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la, tí mo sì fẹ́ kí wọ́n ríyàn sípò wọn bí àǹfààní àti ìpè láti wá sí ìlú. Mo tún fẹ́ pàrọwà sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wa APC pé kí wọ́n má ṣiyẹ̀ lórí ìlànà ẹgbẹ́ òṣèlú wa, káwọn tí kò tí ì rí nǹkan túbọ̀ ní sùúrù nítorí wọ́n sì mọ pé púpọ̀ wọn láti wá ṣiṣẹ́ sí ìlú lọ́nà kan tàbí òmíì. Mo fẹ́ mọ̀ dá yín lójú pé gbogbo èyí tá à ń wò gbé rírúlé apá kan dápá kan sí làwa náà fojú wo láti lè tẹ́ wa lọ́rùn. Mo tún fẹ́ fi àsìkò yìí bá àwọn mọ̀lẹ́bí àwọn tó fara káṣá ìṣẹ̀lẹ̀ ìdígunjalè ilé ìfowópamọ́ nílùú Ìkẹrẹ́ láìpẹ́ yìí kẹ́dùn. Mo fẹ́ kẹ́ lọ fọkàn balẹ̀ pé gbogbo ìgbésẹ̀ tó yẹ la ó gbé láti dọdẹ àwọn oníṣẹ́ láabi náà títí ọwọ́ yóò fi tẹ̀ wọ́n tí wọ́n yóò sì rí pupa ojú òfin. A tún kí ìjọba àtàwọn èèyàn ìpínlẹ̀ Ondo kó ara fẹ́ra kù gómìnà Rótìmí Akérédolú. Gẹ́gẹ́ bí ìjọba a nírètí pé dídùn lọ́sàn yóò so fétò ọrọ̀ ajé Nàìjíríà lọ́dún yìí, táwọn ètò gbogbo nípa ti ètò ọrọ̀ ajé yóò sì mú ìsọjí wá. A nígbàgbọ́ pé ọdún àyípadà àti ìsọjí ọ̀tun fétò ọrọ̀ ajé Nàìjíríà lọ́dún yìí yóò jẹ́ ìtẹ̀síwájú ńlá ni yóò bá Èkìtì nípa ti ètò ààbò, ìpèsè àwọn amúlùdùn àti tètò ìṣàkóso ojú ti àtẹ̀yìnwá lọ. Bí mo ṣe ń dánudúró ọ̀rọ̀ mi yìí gẹ́gẹ́ bí gómìnà fún tọdún yìí, mo fẹ́ kí àwọn kábíyèsí, àwọn aṣáájú àtàwọn ọ̀tọ̀kùlú ìlú fún ipa tó yáàyè tí wọ́n ń kó nígbà gbogbo. N kò ní dẹ́kun láti máa béèrè fún àdúrà àti ìfọwọ́sowọ́pọ̀ yín lọ́dún tuntun yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ṣèrànlọ́wọ́ látẹ̀yìnwá ní bá ṣe tún fojú sọ́nà fún àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ yín lọ́dún 2024 yìí. Ẹ ṣeun o, ọdún ayabo fún gbogbo wa o, kọ́lọ́run bùkún ìpínlẹ̀ Èkìtì. Thank you. Happy and prosperous new year for you all. God bless Ekiti State.